ǹjẹ́ mo tún kí yín o ní gbogbo ibikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi. Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Kíkẹ́ Olóbùrò leléyìí níbi tá a ti ń ka ọ̀kan òjọ̀kan ìwé ìtàn alárinrin fúnra wa. Ìwé tá a ń kà lọ́wọ́ náà ni àkọlé rẹ̀ ń jẹ́ Adìẹ bà lókùn, Bíọ́dún Láwuyì ló kọ ọ́. Orí kẹta náà láti máa tẹ̀síwájú o. Àkọlé tó ń bẹ níbẹ̀: kùtùkùtù lọ́nà àjò. Kùtùkùtù lọ́nà àjò. Ẹ wá nǹkan fìdílé kájọ máa gbádùn rẹ̀ lọ. Aago 6 ti kọjá ìṣẹ́jú 15 kí wọ́n tó dé títì. Ọkọ̀ akérò kan ṣíná bọlẹ̀bọ̀ láti ọ̀nà Ilé Ifẹ̀. Wọ́n dá ọkọ̀ náà dúró. Ọkọ̀ náà sì kọjá wọn síwájú díẹ̀ kó tó lè dúró. Wọ́n rìn lọ bá ọkọ̀ náà. Kùkúmá ní ọ̀rẹ́. Ọlọ́kọ̀ dáhùn pé ẹ̀yin mélòó? Kùkúmá náà tún fèsì pé àwa méjì ni o. Ọlọ́kọ̀ ní 1000 kọ̀ọ̀kan. Kùkúmá fèsì ó ní èéṣe, òkú lẹ fẹ́ gbé ni. Ọlọ́kọ̀ tún dáhùn pé ó dáa, kò burú, èló lẹ fẹ́ san. Kùkúmá dá ọlọ́kọ̀ náà lóhùn pé 500 náírà ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́kọ̀ ní ó yá, ẹ wọlé ká máa lọ. Àwọn méjèèjì wọlé sínú ọkọ̀. Ọkọ̀ síná ó sì ń pa fẹ́ẹ́ lọ lọ́nà Oǹdó. Bí ìmọ̀nà wà ní wọ́n kọjá Ọlọ́run tẹ́lẹ̀, kò sì gbà wọ́n ní àkókò tí wọ́n fi wọ ìlú Oǹdó. Awakọ̀ tan rédíò ọkọ̀ rẹ̀. Àsìkò tí wọ́n ń sọ ìròyìn òwúrọ̀ lọ́wọ́ ni. Ẹni tó ń ka ìròyìn náà ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ báyìí pé lálẹ́ àná òde yìí a rí gbọ́ pé àwọn agbẹ́nipa kan pa ènìyàn 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ní Kókà. Ọdẹ kan rí wọn nígbà tí wọ́n ń sá lọ. Ó fọn fèrè ṣùgbọ́n àwọn ọ̀daràn náà ò dúró. Wọ́n yára ránṣẹ́ pé àwọn agbófinró. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ sọ́nà Oǹdó. Ó kù díẹ̀ kí wọ́n dé Ìfẹ́tẹ̀dó. Àwọn afurasí náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún ọkọ̀ àwọn agbófinró. Àwọn náà sì bẹ̀rẹ̀ sí ní dá a padà fún wọn. Lójijì, ọkọ̀ àwọn afurasí náà yà bàrà kúrò lójú títì. Ó sì forí sọ igi ńlá kan. Ohun tí a gbọ́ ni pé ẹsẹ̀kẹsẹ̀ ni iná sọ lára ọkọ̀ náà tí àwọn afurasí náà sì jóná kọjá sísọ. A fi àsìkò yìí rọ ẹni tó bá fura sí ẹnikẹ́ni tí ìrìn rẹ̀ kò mọ́ pé kó fi tó ọ̀dọ̀ ọlọ́pàá tó bá súnmọ́ létí. Ìròyìn òwúrọ̀ òní jù báyìí lọ. Ẹ máa yáṣẹ́ o. Gbogbo èrò inú ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní hó gùdùgùdù. Wọ́n ń fún àwọn tó ṣiṣẹ́ burúkú náà ní èpè gbígbóná. Ẹnìkan ní àwọn olórí burúkú. Wọ́n dá ẹ̀mí aláìṣẹ̀ légbodò. Wọn ò ní kúure, wọn ò sì ní sùnre. Ẹlòmíràn tún dáhùn pé àtìrandíran wọn ò ní kúure. Ẹlòmíràn nínú ọkọ̀ náà tún sọ̀rọ̀ ó tún ní bí wọ́n bá bí 200 ọmọ kò ní kú ọ̀kan ṣoṣo. Ikú ariwo lomi fi paná. Ikú ìbòsí ní pagi ìrókò. Ọlọ́run ní fire fún gbogbo wọn. Bí irú wọn bá tún kù, gbogbo wọn ni yóò kú bájá ti ikú tó ń ti gbígbó. Wọn yóò kú bí àgbo ti ikú tó ń ti rọ̀rọ̀. Ọjọ́ ọlọ́jọ́ làwọn náà yóò fi lọ. Ará bẹ̀rẹ̀ sí ní ta Kùkúmá àti Ojúlarí. Ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀ láti dá àwọn èrò ọkọ̀ lẹ́kùn ìpè ṣiṣẹ́. Ṣe lójú iná lè wùrà hunrun ni. Ọkùnrin kan fi ọwọ́ tọ́ Kùkúmá pẹ́pẹ́. Kùkúmá ta gìrì lójijì. Ọkùnrin náà ní arákùnrin, èyí ti jẹ́ ẹ̀yin ò tiẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ yìí rárá. Kùkúmá fèsì ó ní kásà máa ṣe dáadáa. Ọkàn Kùkúmá ò sí níbi ohun tí wọ́n ń bá a sọ rárá. Ara rẹ̀ lásán ló wà nínú ọkọ̀. Ẹ̀mí rẹ̀ ti fò lọ. Ṣùgbọ́n ó jọ pé èsì rẹ̀ bá ìdáhùn ìbéèrè tí arákùnrin náà bí mu púpọ̀ jù. Àwọn èrò inú ọkọ̀ sáà ń hó gùdùgùdù bí ẹyẹ ẹ̀gà. Bẹ́ẹ̀ lọkọ̀ síná bolẹ̀ lọ rárá ní tirẹ̀. Wọ́n dé omi fán. Wọ́n ṣàkíyèsí pé àwọn ọkọ̀ ń tò tẹ̀lé ara wọn ní gbémúlémú. Ní gbogbo àkókò yìí, Kùkúmá àti Ojúlarí ti sùn lọ fọnfọn nínú ọkọ̀. Ṣé wọn ò kúkú sun oorun kankan ní gbogbo òru tẹ́lẹ̀ náà? Ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní sún tẹ̀lé ara wọn ní díẹ̀díẹ̀. Kò pẹ́ tí wọ́n fi kan àwọn agbófinró ní iwájú. Àwọn ọlọ́pàá náà sì ti pàṣẹ pé kí ọkọ̀ tí Kùkúmá àti Ojúlarí wà nínú rẹ̀ ó páàkì mọ́lẹ̀ dáadáa. Ọkọ̀ dúró. Àṣẹ tí ọlọ́pàá náà pa pé kí gbogbo èrò ọkọ̀ máa bọ́lẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan fún àyẹ̀wò ló ta Kùkúmá àti Ojúlarí jí lójú oorun. Òógùn akọ bò wọ́n. Àárẹ̀ mú ọkàn wọn, ó sì hàn lójú wọn pẹ̀lú. Àwọn méjèèjì ló jókòó sí ibi ẹ̀gbẹ́ ilẹ̀kùn ọkọ̀. Àwọn méjèèjì sì ni wọ́n ní láti kọ́kọ́ yẹ̀wò. Kùkúmá ní ọwọ́ pálábá wa padà ségi po. Ìlẹ̀kẹ̀ má já sílé, ìlẹ̀kẹ̀ má já síta. Ibì kan náà kọ́ ni ìlẹ̀kẹ̀ ó padà já sí. Ibi tí ìlẹ̀kẹ̀ wá já sí yìí ni kò dáa. Àáyán wa fẹ̀yìn lélẹ̀, ipa wa pin báyìí. Bí ènìyàn ń fi ojoojúmọ́ ṣe oògùn àṣegbé, kò lè jẹ́ nírú àkókò yìí mọ́. Bí ènìyàn sì ń fi gbogbo wákàtí wẹ àfòràn, kúrakúta ti pin. Àbí èpè kíkan tí àwọn èrò ọkọ̀ yìí ń ṣẹ́ lẹ́ẹ̀kan ló ti yára ń jà wàràwàrà yìí. Àṣẹ Ọlọ́run àtijọ́ ní pẹ́kú tó mú ni. Ẹṣin ni tòde òní ń gùn.
ṣùgbọ́n àwọn ènìyàn wọ̀nyí má sì ní àṣẹ lẹ́nu o. ó wù ú lẹ́nu èpè òwúrọ̀ yìí ló ti yára ń jà bí idán. àbí ẹlẹ́dàá àwọn tí a pa ní kókà lálẹ́ àná ló sì ti yára ń bi wá yìí. ẹ̀jẹ̀ ènìyàn màmá ní ọ̀hún ní tòótọ́ o. ìbọn ń bẹ lápò mi, ó tún ń bẹ lápò Ojúlarí. ènìyàn sì lè rojọ́ irú èyí tí yóò jàre. ọlọ́pàá wa ni àbí fìjìláńtẹ́, ìwé ẹ̀rí tó lè fi wá hàn dà. ìṣẹ́jú àáyá ni Kòkúmọ́ fi ro gbogbo èrò yìí. ilẹ̀kùn ọkọ̀ ṣí pìrí lójijì. àwọn ọlọ́pàá kò gbérégbè mẹ́ta ti dúró lẹ́nu ọ̀nà ọkọ̀ fún àyẹ̀wò. ìbọn ń bẹ lọ́wọ́ gbogbo wọn. Kòkúmọ́ sọ̀kalẹ̀ wọ́ọ́rọ́wọ́ bí ẹni tó ń ṣàìsàn fọjọ́ pípẹ́. ó ń ronú ọ̀nà ibi tí òun lè gbà ná pápá bora. ó ní ǹjẹ́ yóò rọrùn àti sálọ ní àhín bí? ibo lèèyàn fẹ́ ságbà tí ìbọn ò ní máa dún pẹ̀wù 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 lára onítọ̀hún. bí ó bá sì wá jẹ́ pé wọ́n mú mi jù sí àtìmọ́lé ni, mo lè jàjàbọ́ nígbà tó bá yá. ọ̀kan mà sì kúkú yá ju ọ̀kan lọ o. ṣebí wọ́n ní bí ẹ̀mí bá wà ìrètí ń bẹ. ẹni tí ò sì kú ló lóko kan òkè ọ̀hún. jẹ́ ń dúró kí wọ́n kó má mu gàrí sí mi lọ́wọ́ òjàre. ṣùgbọ́n kí ni gbogbo èrò ọkọ̀ yìí àti gbogbo ará àdúgbò tó bá rí mi yóò máa sọ ná. wọ́n lè fẹ̀yìn dá bátànì sí mi lára, àmọ́ bóyá àwọn agbófinró wọ̀nyí ò ní jẹ́. àwọn gan sì lè fi ìdí ìbọn àti bàtẹ́sẹ̀ wọn rún egungun ènìyàn ní àrùnkì. wọ́n á na ènìyàn títí ẹnu awáwú gọngọ bí ẹni agbáta. àmọ́ ṣá gbogbo rẹ̀ sì yá ju ikú lọ náà. àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yẹ ara Kòkúmọ́ wò fínífíní. wọ́n yẹ̀ ẹ́ wò láti orí títí dé ẹsẹ̀. wọ́n ní kó dúró lẹ́gbẹ̀ẹ́ kan pé ó yege torí kò sí ẹrù òfin kankan lára rẹ̀. wọ́n tún nawọ́ gan Ojúlarí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yẹ̀ ẹ́ wò. Kòkúmọ́ ní èyí ti jẹ́ irú yíyọ Ọlọ́run wo lèyí? kí ló gbé ìbọn kúrò lápò mi ná? ègbé ni àbí nǹkan mìíràn? ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, kì í ṣe ègbé. Ojúlarí fi ọwọ́ tọ́ mi lẹ́ẹ̀kan kí ọkọ̀ tó dúró. bóyá ìgbà tó rí i pé n ò tètè dáhùn lóhùn ló yára yọ ìbọn lápò mi pé bí àwọn ọlọ́pàá wọ̀nyí bá mú òun nìkan, gbogbo ipá ni wọn ó sà láti gba òun sílẹ̀. akọni ọmọ, wo bó ṣe rúnjú pọ́tọ́. ó ti mọ̀ pé ẹ̀wọ̀n ń súnmọ́ tòsí. èmi náà ó sa gbogbo ohun tí mo bá ní ní agbára láti rí i dájú pé kò pẹ́ lọ́wọ́ àwọn agbófinró tí wọ́n ó fi gbà á sílẹ̀. ẹni tó bá gbani nígbà òjò, bá a bá gbà nígbà ẹ̀rùn kò lẹ́jọ́ nínú. gbà fúnra jí nílé ni gbà fún gbàdá lóko. ọlọ́pàá kan tọwọ́ bọ àpò Ojúlarí. ó ní kí ni yìí? ara Ojúlarí wárìrì. Kòkúmọ́ ní mo wí bẹ́ẹ̀. Ojúlarí wẹ̀wọ̀n po. ìkúnlẹ̀ abiyamọ o. ọlọ́pàá náà yọ pálí sìgá tí wọ́n mu ní òkè igbó láàárọ̀ lápò Ojúlarí. ó sì yẹ̀ ẹ́ wò fínífíní. ó fi lé e lọ́wọ́ padà. ó ní ìwọ náà tó yege. Kòkúmọ́ ní èé àti jẹ́ àbí àlá ni mò ń lá ni. ó fọwọ́ nu ojú nù. ó ní rárá, èyí kìí ṣe àlá, kàyéfì ni. àbí idán sì ni kí n pè é. ṣé ohun tó bá ta kókó tó sì rúni lójú là ń pè ní idán? wọn ò tún bá ìbọn lára Ojúlarí. ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí ní ṣe Kòkúmọ́ ní kàyéfì. wọ́n ti yẹ gbogbo èrò ọkọ̀ wò tán. wọ́n sì ti ń wọlé padà sínú ọkọ̀ lọ́kọ̀ọ̀kan. Kòkúmọ́ àti Ojúlarí náà wọlé padà sínú ọkọ̀. ọkọ̀ ṣíná. dẹ́rẹ́bà ọkọ̀ náà juwọ́ sílẹ̀ fún ọkọ̀ kan tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. onítọ̀hún sì fún un láàyè láti wọlé sí àárín wọn. aago 8 kọjá díẹ̀ kí wọ́n tó dé ọ̀rẹ́. oríṣiríṣi èrò ni Kòkúmọ́ ń rò lọ́kàn. ọkọ̀ dúró ní páàkì ní tótà. àwọn èrò ọkọ̀ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ lọ́kọ̀ọ̀kan. bí ìbọn ṣe pòórá lápò Kòkúmọ́ àti Ojúlarí sì ń ṣe Kòkúmọ́ ní kàyéfì. ó wá ṣẹ̀ṣẹ̀ rántí pé kì í ṣe aṣọ tí àwọn wọ̀ kúrò ní ilé lánàá ló wà lọ́rùn àwọn. ó rántí pé ìgbà tí àwọn fẹ́ lọ fún omi aṣọ àwọn tí òjò padà nù, òun yọ ìbọn ìléwọ́ òun kúrò lápò, òun fi sí orí tábìlì. Ojúlarí náà sì fi tirẹ̀ sí ẹ̀gbẹ́ rẹ̀. ibi tí àwọn ti ń kánjú ni àwọn ti gbàgbé ìbọn náà sílẹ̀. ó ní àyà mi padà wá gbowó padà wá gbọmọ. irú ọ̀tàyẹ̀wò nìyẹn ná. ṣùgbọ́n ṣá, ká dúpẹ́ lọ́wọ́ orí, ká dúpẹ́ lọ́wọ́ àkúnlẹ̀yàn. Ọlọ́run ló mọ ibi tí olúwa rẹ̀ bá wà báyìí. Ojúlarí ó rí pé Ọlọ́run ló yọ wá lọ́wọ́ àwọn agbófinró yẹn. Ọlọ́run ló jẹ́ kí a gbàgbé ìbọn wa kalẹ̀ sí ọ̀dọ̀ ìrókò. ìgbà tí wọ́n ní ká máa sọ̀kalẹ̀ fún àyẹ̀wò, ọkàn mi fẹ́rẹ̀ lè gba ẹnu mi jáde. mo ti domi. Ojúlarí ní ọ̀gá, ṣùgbọ́n ká sọ òdodo, ẹ lójo díẹ̀. Kòkúmọ́ fèsì ó ní ìwọ ò lójo, lójú rẹ̀ dàrú nígbà tí wọ́n ní ká máa sọ̀kalẹ̀ fún àyẹ̀wò àbí? Ojúlarí fèsì ó ní rárá o, yíyọ ẹkùn tó jokọ́. àti ìgbà tí a ti dé Bágbè ni mo ti mọ̀ wípé a gbàgbé ìbọn wa sí òkè igbó. bẹ́ẹ̀ ni ọ̀gá, ohun tó mú mi rújú pọ̀ ojú ti inú tí ó máa ń bí mi bí mo bá ti rí àwọn ọlọ́pàá lọ. ó dáa o, àṣà àti dúpẹ́ ná. jẹ́ ká wá ọlọ́kadà kan tí yóò gbé wa.
ọkọ̀ kan ń bọ̀ lápá ọ̀dọ̀ wọn, ó ń ṣe èéfín burúkú ní ìdí báyìí. Gbogbo ènìyàn tó ń kọjá lọ bọ̀ ló sì ń fi ọwọ́ bomú nítorí èéfín náà. Kòkú máa ń rò lọ́kàn rẹ̀ pé kò yẹ kí irú ọkọ̀ náà rìn lójú pópó mọ́. Ọkọ̀ náà ti kọjá lọ tán kí Kòkú má tó rí àkọlé tí wọ́n kọ sí ẹ̀yìn rẹ̀ pé tiẹ̀ dà. Ẹ̀rín pa Kòkú mọ́, ó ní ọlọ́kọ̀ yìí mà sì kúkú rí mi tán o, tèmi dà lóòótọ́. Àjókù rẹ̀ ń bẹ lọ́nà Oǹdó lọ́hùn-ún, ó jóná tó ń towó inú rẹ̀. Ṣùgbọ́n òfò tó ti ṣe mí lẹ́nu àárọ̀ yìí mà sì kọjá sísọ o. Ohun tó ń ṣẹlẹ̀ sí ẹlòmíràn ní gbogbo ọjọ́ ayé rẹ̀ kò tó ìdá mẹ́rin ohun tó ti ṣẹlẹ̀ sí èmi nìkan láàárọ̀ yìí. Àmọ́ ṣá, òfò ẹni kì í ṣe ẹlòmíràn. Wọ́n dá ọ̀kadà kan dúró. Kòkúmá àti ọlọ́kadà náà jọ ń sọ̀rọ̀ fún ìgbà díẹ̀. Òun àti Ojúlarí gun ọ̀kadà náà, ó sì ń gbé wọn lọ sí ọ̀nà Sábó. Ọ̀kadà náà dúró ní iwájú ilé kan báyìí ní Sábó. Kòkúmá àti Ojúlarí sọ̀kalẹ̀. Wọ́n fún ọlọ́kadà náà lówó, wọ́n sì rìn lọ sí àárín agbo ilé náà. Wọn ò rìn ju ìrìn ìṣẹ́jú 3 sí 4 lọ tí wọ́n fi dúró níwájú ilé kan báyìí. Rẹ́kọ̀dù ń kọni tantan nínú ilé náà, orin Jìmísólà ń kẹ́ni. Orin yìí mú Kòkúmá rántí ìgbà èwe rẹ̀ ní abúlé wọn tí wọ́n ń pè ní Anídídùn lọ́nà Tòrò ní Modákẹ́kẹ́ Ifẹ̀. Ó rẹ́rìn músẹ́, ó ní ọjọ́ náà rí bí àná yìí tí gbogbo wa ń ṣeré òṣùpá kiri lábúlé wa. Kò sí ìjà, kò sí ìta, bẹ́ẹ̀ ni kò sí ìdágìrì nígbà náà. Gbogbo wa là ń sun àsùnborí lóṣùká. Ṣùgbọ́n nǹkan ti yàtọ̀ sá. Lánàá òde yìí, àwọn kan ti tojú oorun dójú ikú nínú ilé wọn tí wọ́n sùn sí jẹ́jẹ́. Ayé ń lọ, à ń tọ̀ ọ́. Wọ́n kan ilẹ̀kùn, ẹnìkan ṣí i fún wọn. Kòkúmá ò mọ ọmọkùnrin náà rí. Ó kí i, ó ní a kú ojúmọ́ o. Ọmọkùnrin náà dáhùn, ó ní ẹ káàárọ̀ sà. Jọ̀wọ́, Àjànàkú ni mo béèrè. Ọmọkùnrin náà tún fèsì, ó ní láti bo. Kòkúmá ní sọ fún un pé Kòkúmá ni. Ọmọkùnrin náà ní ó dáa, ẹ dúró mò ń bọ̀. Ọmọkùnrin náà pa ilẹ̀kùn dé, ó wọ inú ilé lọ. Kò pẹ́ tó tún padà dé, ó ní wọ́n ní kẹ́ ẹ máa wọlé bọ̀. Wọ́n tẹ̀lé ọkùnrin náà wọlé lọ. Àjànàkú jókòó lórí àga onítìmùtìmù kan báyìí. Bí ó ti rí Kòkúmá, ó dìde, ó sì yí rẹ́kọ̀dù tó ń gbọ́ lọlẹ̀ díẹ̀. Ó dì mọ́ Kòkúmá, ó ní Kòkúmá, ẹ mà kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ, ọ̀dẹ̀ òdùn bí. Kòkúmá náà fèsì, ó ní àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Àjànàkú tún ní a máa rí yín, ṣé kò sí nǹkan. Kòkúmá dáhùn, ó ní ó sí, ọmọ rẹ̀ fò dànù. Àgùntàn tọ́mọ rẹ̀ sọnù lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní nǹkan ń bẹ́ẹ̀. Bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Èyí tó bá wá ń jẹ́ kúmólú, ikú ti mú olú ilé wọn lọ ni. Àjànàkú ní mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀là lọ̀rọ̀, báwo bá là kì í yé ni. Kòkúmá ṣàlàyé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí i tó sọ ọ́ di eku ẹ̀mí tí kì í sunlé àná. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé wíwá tí òun wá yìí, òun wá farasin kò sọ́dọ̀ rẹ̀ ni. Òun ò sì lè sọ ìgbà tàbí àkókò tí òun ó padà, bóyá nígbà tí gbogbo rẹ̀ bá ti rodò tó lọ mú mi ni. Àjànàkú ní kò séwu, yàrá ń bẹ nílẹ̀ pìtìpìtì, mélòó lèmi nìkan yóò sùn papọ̀ lẹ́ẹ̀kan. Ẹ kú ìrìn, ẹ sì kú yíyọ Ọlọ́run. Bí irú rẹ̀ bá tó kù lẹ́yìn, Elédùà yóò máa bá wa dáwọ́ rẹ̀ dúró. Kòkúmá ní àmì àṣẹ. Àjànàkú ní ẹ ká lọ kí n lọ fi bàlùwẹ̀ hàn yín kẹ́ ẹ lè bomi sára. Wọ́n tẹ̀lé Àjànàkú wọlé. Kò pẹ́ púpọ̀ tí Àjànàkú fi jáde padà ní tirẹ̀. Ó ké sí Ìdòwú, ó sì rán kí ó wá lọ dá àmàlà gbígbóná wá. Ojúlarí àti Kòkúmá ti wẹ̀ tán kí Ìdòwú tó dé. Ó gbé ọkà náà dé pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì. Ó gbé e sórí tábìlì, gbogbo rẹ̀ ń yọrù lálá. Wọ́n sanwó, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó ìkúùkù bo àmàlà náà. Wọ́n ń jẹun bí ẹni tí wọ́n dájọ́ ikú fún. Kò sì pẹ́ tí wọ́n fi parí oúnjẹ náà pátápátá. Ìdòwú palẹ̀ mọ́, ó sì jáde lọ ní tirẹ̀. Àsìkò yìí gan-an ni Kòkúmá tó ráàyè béèrè àwọn ènìyàn wọn tí ó ti rí tipẹ́. Ó ní Kànájẹ́gbà àti Paramọ́lẹ̀ ńkọ́. Àjànàkú dáhùn, ó ní gbogbo wọn ló kúkú wà. Kànájẹ́gbà ti lọ rèé sàtìpó ní Bìní. Igbó ni mo gbọ́ pé ó ń tà lọ́hùn-ún. Ojoojúmọ́ ni àwọn agbófinró ń gbé jù sátìmọ́lé. Bó bá ṣe sáà díẹ̀ lẹ́wọ̀n, a tún ṣe díẹ̀ láàrin ìlú. Gbogbo àwọn agbófinró ibẹ̀ ló ti dá a mọ̀. Ó ti di òòṣà mọ́ wọn lọ́wọ́. Ojoojúmọ́ ló ń le sí bí ọta. Kòkúmá ní bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ibo ni Paramọ́lẹ̀ wà ní tirẹ̀. Inú ìlú yìí náà ni Paramọ́lẹ̀ wà ní tirẹ̀ o. Ó ṣòro rí ju mí eégún lọ. Gáràjì kan báyìí lọ́hùn-ún ni ló ti ń bá wọn ṣe akọ̀wé. Ojoojúmọ́ ní ń fa wàhálà lọ́hùn-ún. Mátẹ̀mọ́ mi mọ́lẹ̀ ní jáde nílé. Mátẹ̀mọ́ mi pa náà sì ní wọlé padà. Òru ní fi rìn bí ọ̀ràn.
Kòkúmá ní ìgbà wo gan ni mo lè rí i. Àjànàkú fèsì ó ní ọjọ́ ìsinmi nìkan ni a lè bá a nílé, ìyẹn bí kò bá tí ì mu ọtí lọ. Paramọ́lẹ̀ lè mu afẹ́fẹ́, kódà ó lè mu ìtọ̀ ìdí ẹ̀. Kòkúmá ní kò burú kò láìfí, ọ̀túnla òde yìí náà ni ọjọ́ ìsinmi, dandan sì ni kí èmi àti Paramọ́lẹ̀ ò fojú rinjú. Wọ́n ń tàkùrọ̀sọ títí ilẹ̀ ọjọ́ náà fi ṣú, kálukú sì wọ yàrá rẹ̀ lọ láti sùn. Aago 11 alẹ́ ti lù kí Ìdòwú tó ti ìgboro dé. Wọn ò ti ilẹ̀kùn àbáwọlé, wọ́n kàn pa á dé lásán ni. Ìdòwú ṣílẹ̀kùn ní tirẹ̀, ó sì wọlé, ó ti ilẹ̀kùn padà, ó sì yín kọ́kọ́rọ́ sí i. Yàrá Àjànàkú ló gbà lọ tààrà, ó ṣí ilẹ̀kùn yàrá náà, ó sì pa á dé. Kòkúmá ò sùn wọra tó bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ tí Ìdòwú àti Àjànàkú ń bá ara wọn sọ nínú yàrá lọ́hùn-ún. Àjànàkú ní ọ̀wù Ìdòwú, ó mà sì pé ọdí ẹ̀ o, bó o lọ ń ti rí. Ìdòwú náà dáhùn ó ní ẹ má bínú, àṣà òkúkú pẹ́ lóko bẹ́ẹ̀ rí ọ̀nà ló jìn. Mo farabalẹ̀ ṣe ìwádìí ọ̀rọ̀ náà fínífíní ló jẹ́ kí n pẹ́. Wọn ò tí ì gbé owó náà dé o, wọn ló di ọjọ́ ajé kí wọn tó gbé e dé. Ọkọ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọn yóò fi gbé owó náà wá, owó tabua ni. Báǹkì tó wà lọ́nà Sábó ni wọ́n ní wọ́n ń gbé owó náà bọ̀. Mo sì ti ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn wa tó wà lẹ́yìn odi pé kí wọ́n máa múra sílẹ̀ di ọjọ́ ajé tí gọ́ngọ́ yóò sọ. Mo tó ti ṣètò ọ̀nà tí a lè gbà sá lọ bí ọ̀rọ̀ ń bá fẹ́ yíwọ́, torí ẹmọ́ tó bá ti lójú òpó nílẹ̀ kì í ṣe àrísá. Àjànàkú ní o káre Ìdòwú, o kú ọmọ ṣe. Bí èmi tìkára mi tilẹ̀ lọ sí iṣẹ́ náà, n ò lè ṣe é ju báyìí lọ. Ọkàn mi ti balẹ̀ báyìí, ká máa gbáradì lókù. Kí Elédùà sọ wájú ọjọ́ ajé lọ, rẹ́rẹ́ yóò rún. Ìdòwú kí Àjànàkú pé ó dàárọ̀, ó pẹ̀yìn dà, ó sì gba yàrá rẹ̀ lọ. Kòkúmá lẹ̀ mọ́ bẹ́ẹ̀dì rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ bí ìdun, ó sì bẹ̀rẹ̀ sí ní finú ro oríṣiríṣi. Kò pẹ́ púpọ̀ tí oorun fi gbé e lọ. Ilẹ̀ ti mọ́ dáadáa kí Kòkúmá tó jí lóòrọ̀ ọjọ́ kejì, oòrùn sì ti ta dáadáa. Ìdòwú ló lọ jí ní yàrá rẹ̀, ó sì béèrè ohun tí wọ́n fẹ́ jẹ. Kòkúmá ní bí ó bá lè bá àwọn rí ògì pẹ̀lú máínmáín. Ìdòwú pẹ̀yìn dání tirẹ̀, Kòkúmá nà pàpà, ó sì dìde. Ó bọ́ sí balùwẹ̀ láti lọ fọnu, kò sì pẹ́ tó fi yọ sí yàrá ìgbàlejò. Ó bá Àjànàkú, Ojúlarí àti ẹnìkan níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Kò tilẹ̀ wojú ẹnìkẹta tó fi sọ pé àjọ ọ̀tú o. Gbogbo àwọn tó wà ní ìjókòó náà sì dáhùn pé ẹni tí yóò tú kò ní wọ̀ ọ́. Àsìkò yìí gan-an ni Kòkúmá tó wojú ẹnìkẹta wọn. Ó ní Paramọ́lẹ̀, ojú rẹ rèé, ẹ kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ. Wọ́n dì mára wọn gbàgì, inú àwọn méjèèjì sì dùn kọjá sísọ. Àjànàkú ní Kòkúmá, mo sọ fún ọ lánàá pé Paramọ́lẹ̀ ṣòro rí ju imí eégún lọ. Mo mọ̀ pé kò ní ṣàìyà ọ́ lẹ́nu bí o ṣe déédéé rí i lónìí. Iṣẹ́ pàtàkì kan ló wà nílẹ̀ báyìí tó gbé e wá. Àsìkò tí ẹ sì wá dé sí yìí náà dára. Gbogbo ètò ló ti tò pátápátá. Àwa tá a fẹ́ lọ ṣiṣẹ́ ọ̀hún dín díẹ̀ lọ́gbọ̀n ni. Torí òṣùṣù ọwọ̀ ní gbálẹ̀ mọ́, àìrìn ipò ejò ní kó wàhálà bá wọn. Bọ́rọ̀ náà sì jẹ́ nìyẹn o. Ṣé ẹ ó lè bá wa lọ? Kòkúmá dáhùn ó ní tàìlè lọ ti jẹ́. Kí leégún ṣe lóko tó lóun nílé fàárọ̀ jó? Kí le bòmí ṣe tó lóun lè fàárọ̀ sómi? Bó bá kúkú ti yéégún, ó ti yọ́rẹ́. Bí mo bá ti rí ọ̀rẹ́ mi Paramọ́lẹ̀ láàrin wa, ọkàn mi ti balẹ̀. Mánámáná kúkú lolóògùn lè gbé. Olóògùn tó bá gbé Paramọ́lẹ̀ yóò kàn yọnu ni. Paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ ìwọ̀sí. Orí Paramọ́lẹ̀ náà wú. Òun náà sì dá Kòkúmá lóhùn pẹ̀lú ìgbéraga pé Paramọ́lẹ̀ ni mí ní tòótọ́. Olóògùn tó bá gbé mi yóò kàn yọnu ni. Mo jagun alára kò hun mí. Mo jagun ajérò wọn ò rí nǹkan fi mí ṣe. Egbé ń bẹ, ẹyẹta ń bẹ pẹ̀lú. Mo sì lóògùn ọ̀wọ̀ tó dájú lọ́wọ́. 207 ni òǹdè tí ń bẹ ní ìkáwọ́ mi. Ẹni mi kùkùté, ara rẹ̀ lómì. Ọkùnrin lẹ̀ ń ké sí. Gbogbo wọn rẹ́rìn sí oríkì tí Paramọ́lẹ̀ ń kí ara rẹ̀ yìí. Kòkúmá ní o ṣeun Paramọ́lẹ̀, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Káròyìn ènìyàn kò tó ká bá a bẹ́ẹ̀. Lákọlù wà bí ìbọn. Wo Ojúlarí tó wà lọ́wọ́ ọ̀tún mi yìí. Akọni ọmọ lòun náà, kì í bá tì ní pẹ̀lú. Kò mú òforí. Atamátàsé ni ìnagijẹ rẹ̀ ń jẹ́. Ó yára nílẹ̀ ju ọkọ̀ lọ. Paramọ́lẹ̀ ní wò ó Kòkúmá, òdú ni Ojúlarí kì í ṣàìmọ̀ olóko. Ṣé bí òun ló pa ọlọ́pàá 6 ní Ìdúntà nígbà tí ilẹ̀ fẹ́ dòyìí ká wà ní Àkúrẹ́. Òun yìí kan náà ló lọ tú kanajẹ́gbọ́n sílẹ̀ lẹ́wọ̀n ní Èkó Àkété. Wọ́dà 9 ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Àjànàkú ní ẹ kú àìgbàgbé, ọjọ́ náà rí bí àná yìí. Wò ó Ojúlarí, mo gbà fún ọ. Ìdòwú gbé ògì àti máínmáín wọlé. Máínmáín eléwé ni. Gbogbo wọn jókòó yí tábìlì ká. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbaṣọ lára máínmáín náà. Wọ́n jẹun tán, wọ́n ṣí ọtí tó wà lórí tábìlì.
wọ́n sì bẹ̀rẹ̀ sí ní mutí bí ẹni mumi. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní mu ọtí bí ẹni mumi. Báyìí ni orí kẹta ìwé ìtàn Adìyẹ Bàlókun parí. A ó máa tẹ̀síwájú nínú orí kẹrin láìpẹ́.